bá dilé bàbá bí ọ ọlọ́jọ́ bí o. ọmọ ọba Kọ́láwọlé Adéyanjú Ọlásùnkàdé Ọládélé tèmi ó dilé bàbá rẹ lókèrè. ńlẹ́ ọmọ ọmọdé Okerewe dẹ́kun ẹlẹ́gbin ló bí ọ lókèrèwe. lílọ ọ̀nà lọ́yàn jẹ́ lóòrọ̀ kùtùkùtù nílé bàbá rẹ. àmọ̀dé olóró dóko olú ló ra wò kó fẹ̀. ikí gbogbo òru la máa jẹ. ọmọ òkúta mẹ́ta ẹ̀gbà Okerewe mẹ́fà. nínú ẹjọ́ òkólé kí ẹ rí sẹ̀fọ̀ ọdún lókèrèwe nílé bàbá rẹ. mo pẹ̀rin àyàn mẹ́mọ́ pẹ́ fún àyìn mi o. ibi mọ́pọ̀ yogún orí ọ̀dàn làgbà Okerewe tó yìn mẹ́lákin. Kọ́láwọlé ọmọ Ọládélé wà á sàmọ́dún wà sẹ̀rẹ̀ mìíràn. ọmọọba Bísóyè àti Ládé Adéwọyè àbúrò rẹ lóyún kan kí ọ. bí ọmọ àsàmọ́dún lágbára Olódùmarè o. ọyẹ ọtẹrin tẹyẹ o ọyẹ ọmẹkùn ayé. ọyẹ ọmẹkùn ayé.